subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Muswobi. You want me, alone, you want me, cause he made you rara, alone, you want me. You want me, alone, you want me, cause he made you rara, alone. Jabo lara igi kolon mama si gbogbo nto se dalaye olohun iwo ni iwani iwani olohun iwo ni o si eme girara olohun iwo ni to ba ndara fe dalaye mi ma se yen dako awon kan lagbara won si tun ni mo ti won o je nkan kan ope ni ki tohun o da olohun lo fun won se. Ba kunde fe da laye ma se ro pe nikan ni eni to nro po un lo nse e ti e na un ba oni kaloko ambiti lara loro ile aye je gbogbo nto nda mu e da laye lo ni nto nda mu atozo ataja to gbin ile ta wa lojulo ko se ni to nse wa laye olohun iwo ni tuka ya robi bi aini kolibi mori ye pe loju okan mi mo ma wi pe iwo ni ofo so boju faje boju kale ro pe awon ni atoso ataje taye nkin gbe won ni tin sa won gan o ja won na nsira won seyin e iwo ni Olorun lo ye ka ma ke nka ye ki gbe nikan kan gbogbo nta ro pa le ki gbe yen Olorun lo ga won odo so saye o daje saye ka le mo pe o nbe ateni nsunkun ateni ayo gbogbo e lo han si e o ka le ni to nde to ntu Olorun iwo Ambe lohun ti ko iromo bi iwo lohun wo loju gbogbo ni ti ojo e foma je ki won ro mo pejo to ra iti bi ma won ko seyin e iwo ni iwani iwani olohun iwo ni ko si eme girara olohun iwo ni eni aye nki taye si nki pe wo le maraba oni tohun ma lo gogaju ko ma ro po n lo Pẹ́ni kì í tọ̀wọ́n dá, kó pọ̀ lọ́hùn ìwọ ni. Ìwọ́ni, ìwọ́ni, ọlọ́hùn ìwọ́ni, kò sí eme jìrara, ọlọ́hùn ìwọ́ni. Ẹni o sì ti jẹ́ nǹkan láyé tó ń dààmú dààbò kiri, tó máa dààmú nǹkan lábùkù tán yẹ̀yẹ́ kiri. Kó máa pẹ́ nìkan lọ tá ohun tó ń báyé òun jẹ, ọlọ́run ní òbẹ̀ gidigidi sọpọ̀ lọ́hùn. Ọbọluwa mi ọbala amani ṣe ni òun lọ mọ wa òun lọ ń ṣe wa kò sẹ́ni kọ̀ọ̀kan o kápẹ́ kó ló wà mí ọba mi ká sọ wípé òun ni. Ìwọ́ ni ìwọ́ ni ọlọ́run ìwọ́ ni kò sí eme jìrara ọlọ́run ìwọ́ ni. Kò sí eme jìrara o ọlọ́run ìwọ́ ni. Si emeji rara Olorun iwo ni. Si emeji rara Olorun
ni lotun iwo ni losin iwo ni ni bi gogo o si emeji rara olohun iwo ni iwo lo da wa iwo lo ma wa iwo lo nse gogo wa o si emeji rara olohun iwo ni o fo so bojo fa je bojo kan le ro pe anje ni o si emeji rara olohun iwo ni madamu wa ni le aye wa se wa bi a se nfe o si emeji rara olohun iwo ni o lagbara jogun aye mi lo olohun wa nba mi se o si emeji rara olohun iwo ni o to bi njunda mu aye wa lo olohun gbe amori o si emeji rara olohun iwo ni to ba ti olohun lati senda lore to ba ti yo olohun lati sanu enda ko ma seni kan to le do olohun lowo in representative capacity. Aki awal ajwa abdul aziz
balo baba laye ki won bu ki olo ko ba ki won ju bi ati ki won lo masha Allah alhamdulillah ebe bi ase lati ide do mu wa o le we yin e lo fe we yin ibo se gbo lati ara po won se lati ta bi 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 o yo ara tu wa to wa si bi to je nita do nbe ti o ri do sale do mi o mo nawo si Olorun ni mo je di Islam a gbo wo opa gele bi ase ma nga tani ka ta o le wo opa la fe baba yin na baba na ti ri Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv, Oswobi.